méjì mẹ́ta bí bá ti ń tóbi ọjọ́ méjì mẹ́ta tá a ti rẹ̀ ni àbígbọ́ rẹ̀ ni ẹ̀kọ́ àti náà lákìrẹ́ ni. ẹwà èdè Yorùbá TV ibi tá a ti ń ka ìwé aládùn ni òfò ẹ̀mí ò ní sẹ́ni kọ̀ọ̀kan wà lágbára Ọlọ́run. ṣé gbàgbé orí kẹrin mo ṣèlérí pàtì tẹ̀síwájú àkọlé tí mẹ́ńbẹ̀ Àjàgbé di ọmọ aláìníyàá. Àjàgbé di ọmọ aláìníyàá. ẹ̀yọ́ àwa nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan ká tó jọ gbádùn wẹ̀ síwájú dáadáa. ìyá Àjàgbé sílẹ̀kùn ńgbà tó gbọ́ èrò ọkọ̀ bíjó ọkọ rẹ̀ bí ọkọ ti dé ní Àrẹ̀mú àti obìnrin pupa rọ̀bọ̀tọ̀ kan sọ̀kalẹ̀ nínú ọkọ̀. obìnrin náà gbé báàgì kékeré kan kọ́pá ó fa Àrẹ̀mú lọ́wọ́. àmì èjì bá Fúnmilọ́lá lójú ọ̀nà kí lára kí Fúnmilọ́lá ṣùgbọ́n imú ni onítàn fi dá a lóhùn. bí wọ́n ti wọnú ilé wọ́n ti wọnú pálọ̀ ni wọ́n jókòó. Àrẹ̀mú dìde ó lọ síbi fíríjì ó sì mú ọtí ẹlẹ́rìndòdò méjì jáde. ó sí ọ̀kan fún Clara òun náà sì sí ọ̀kan fún ara rẹ̀. wọ́n ń jayé orí wọn kùlà. Fúnmilọ́lá rò pé alárinrin ńlá wọ́n rántí ọjọ́ ìgbéyàwó wọn nílé ìjọsìn ìjọ onítẹ̀bọmi kan ṣoṣo tó wà ní Ìrètí Ayọ̀. wọ́n rántí bí ilé ìjọsìn náà ṣe kún pétimọ́ tí gbogbo ènìyàn kí wọn kú oríire. wọ́n rántí ohun tí àlùfáà sọ ní ọjọ́ náà pé àwọn tí Ọlọ́run bá sopọ̀ kí ẹnikẹ́ni ó má ṣe yà wọ́n. irú ẹ̀gbin wo nìyí? ó ń bi ara rẹ̀ léèrè àbí bàbá Àjàgbé ti gbàgbé irú ìgbéyàwó tá a jọ ṣe ni. ìrọ́yà ni kò jẹ́jẹ́ bẹ́ẹ̀. ó sì ọkàn kéré ọ̀wọ́nù pálọ̀ lọ. ó bá àwọn méjèèjì lórí ìjókòó. Àrẹ̀mú gbé ẹsẹ̀ lé Clara. Clara gbé ti ọwọ́ rẹ̀ sí Àrẹ̀mú lẹ́nu. bí Àrẹ̀mú bá ti ṣe díẹ̀ mu òun náà gbé tirẹ̀ sí Clara lẹ́nu. lẹ́yìn ìgbà díẹ̀ wọ́n á tún fọwọ́ para wọn lára. àìmọye ìgbà ni ìyá Àjàgbé fi ọwọ́ bọ́ ojú kó tó gbà wípé kì í ṣe àdáni ńlá kan ńlá. kí ló wọlé tẹ̀mí? Fúnmilọ́lá bínú wọnú yàrá rẹ̀ lọ gbé báàgì rẹ̀ ó jáde. Clara bú sẹ́rìn ó dì mọ́ Àrẹ̀mú ní Àrẹ̀mú ara ayé ẹ̀ ń bínú. ta ni? ìyá Àjàdí àbí kí ló porúkọ rẹ̀? ní tí mo rò ní pé yóò lórí láyà láti ṣíwọ́ náà ni. gbàgbádùn mi tó kó tiẹ̀ tó bẹ́ẹ̀ èmi gan ẹkùn. bó bá jẹ́ pé ó máa ń bá ènìyàn jà èmi ní ìbá fi tọwọ́ rẹ̀ bọ́lẹ̀. ìwọ má wọrí ní tiẹ̀. ẹbí mo ti máa ń kìlọ̀ fún pé kọ́mọ̀mọ̀ ta mí lẹ́nu mọ́ yàtọ̀ fún èyí. Fúnmilọ́lá ọ̀rọ̀ kan rárá. ojú àtirẹ̀ mọ́ tì mí mo bá mú un ròde pàtàkì kan. Clara bú sẹ́rìn orin à ó dẹ̀ ṣàánú rẹ̀ wò ó kí n má tẹ̀ jẹ. ojú àánú mi ti fọ́ pátápátá. mo fẹ́ kó wálé tẹ́lẹ̀ mo fẹ́ kó wálé kájọ wọn gbádùn. bó bá fẹ́ lọ kó máa lọ. Fúnmilọ́lá ò tiẹ̀ mú tó yẹ kó ṣe mọ́. ó dàbí ẹni pé ohun tójú rẹ̀ ń rí mo kọ́ fẹ́ sí díẹ̀. gbogbo àwọn ènìyàn tí wọ́n mọ̀ ọ́ ni wọ́n ń kí bí wọ́n ti ń pàdé rẹ̀. nígbà mìíràn kò ní rí wọn débi pé yóò dá wọn lóhùn. nígbà mìíràn ẹ̀wẹ̀ yóò kọjá ẹni tó ń kí bí 100 ẹsẹ̀ bàtà kó tó dá onítọ̀hún lóhùn gan. ìrònú tó gba ọkàn rẹ̀ ó ti fẹ́ sọ ọ́ di alágànná. kí ni kò tó ìrònú ń bẹ̀? àwọn ọ̀rẹ́ òbí àti àwọn aládùúgbò wọn ń wí. wọ́n kìlọ̀ fún un pé kó má fẹ́ Àrẹ̀mú nítorí pé ọ̀pọ̀lọpọ̀ obìnrin ni wọ́n ti kó sí pàkúté rẹ̀ ńgbà tó wà lógún òde. tó bá ti gbé wọn fún ìgbà díẹ̀ á tún já wọn jùlẹ̀. kò sí ẹni tí Fúnmilọ́lá lè fi ọ̀rọ̀ rẹ̀ lọ tí ò ní sọ pé síkọ̀tàndì rẹ̀ ó ronú oríṣiríṣi ìyà tó bá Àrẹ̀mú jẹ kó tó jáde ní ilé ìwé olùkọ́ onípò kejì. bó tiẹ̀ jẹ́ pé Gbàdàmọ́sí tẹ́wọ́ gbà á síbẹ̀ a ò lè fi ọmọ ọlọ́mọ wé tẹ́ni. lẹ́yìn tí Gbàdàmọ́sí ti bá ti san owó ilé ìwé tán òkú kí Adénìkẹ́ mọ sáré àti ìjẹun ọmọ rẹ̀. nígbà mìíràn wọ́n á lé wọn pé kí wọ́n lọ gba iye owó kan wá fún ètò kan tí wọ́n fẹ́ ṣe ní ilé ìwé. ní gbogbo ìgbà yẹn ni ìyá Àrẹ̀mú máa ń dààmú bí ẹran tí ó fi ara gbọ́ tàbọn. ṣùgbọ́n tí ò kú ẹni tí ó ń gbé Adénìkẹ́ lọ́wọ́ sókè ní àkókò náà ṣùgbọ́n tí kò mọ̀ ní Fúnmilọ́lá ọ̀hún ló wá di kòròfó ọ̀sán tí Àrẹ̀mú mu tán tó wá sọnù yìí o. Fúnmilọ́lá rántí ohun tí Àrẹ̀mú máa ń sọ nígbà tí iná ìfẹ́ wọn ń jó gerere lọ́kàn rẹ̀ pé Fúnmilọ́lá wọ́n ni màá bá kú ọ̀run oṣù làgbàrò kúlẹ̀. Fúnmilọ́lá dúró lẹ́gbẹ̀ẹ́ títì tó ń lọ sí Ifẹ̀. kò pẹ́ púpọ̀ tí ó dúró ní ọkọ̀ akérò kan yọ lókèrè. ọ̀sẹ̀wọ̀ sí ọkọ̀ dúró níbo nílé Ifẹ̀. nbọlẹ́ ti dúró ń fẹ̀ lóríta Sábónì. Fúnmilọ́lá bọ́nú ọkọ̀ dẹ́rẹ́bà sínú ọkọ̀ ó ń dáná mọ́ ẹ̀rín lẹ́nu. Fúnmilọ́lá rántí ohun tí wọ́n kọ sí ara ọkọ̀ tí wọ́n tọ̀wọ̀ pé ohun ojú wà lójú rí.
ó tún gba ọkàn rẹ̀ ní gbogbo àwọn èrò ọkọ̀ ṣe ń sọ̀rọ̀ tí wọ́n rẹ́rìn Fúnmilọ́lá ò pin rárá tí wọ́n fi délé Ifẹ̀. ohun tó ń rò nínú ara rẹ̀ ni pé ìrètí òun ti dòfo. nígbà tí ọkọ̀ dé Sábó Fúnmilọ́lá sọ̀kalẹ̀ ọkọ̀ rí sí ọ̀nà Olú-Orogbo. nígbà tó dé yàrá Ẹlẹ́yẹlé ó rí ìyá oníbúrẹ́dì kan ní ẹ̀gbẹ́ ọ̀nà. ó ra búrẹ́dì ológun náírà ó ń yà á jẹ bó ṣe ń lọ. ó pàdé ọmọ kan tí ń ta omi tútù. ó ra omi inú ọ̀rá kan ó ń tù ú mu. ojú ọ̀nà Olú-Orogbo lọ́gbà dé inú ọgbà iléèwé yunifásitì tí Ọbáfẹ́mi Awólọ́wọ̀. ó dúró wòran oríṣiríṣi ilé àwòmọ́ inú àwọn òdòdó tó rí nínú ọgbà iléèwé náà. lẹ́yìn ìgbà díẹ̀ ọkọ̀ rí sí ọ̀nà ńlá tí ó gba inú ọgbà náà wọlé láti ọ̀nà Ìbàdàn. ọ̀nà yìí ni ó ń tọ̀ lọ títí tí ó fi já ọ̀nà Ìbàdàn. Fúnmilọ́lá bá ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ iléèwé yunifásitì tí ń sọ ọkọ̀ Ìbàdàn ní ẹ̀gbẹ́ ọ̀nà. ọkọ̀ àjàgbé ejò kan tí ó kó ọtí ẹlẹ́rìndòdò ń bá eré burúkú bọ̀ láti Ìbàdàn. Fúnmilọ́lá ò wo ọ̀tún bẹ́ẹ̀ ni kò wo òsì tó fi jánà. ó gba àwọn ọmọ iléèwé yunifásitì tó ń sọ ọkọ̀ pariwo ṣùgbọ́n ẹ̀pà ò bóró mọ́. dẹ́rẹ́bà gbìyànjú láti tẹ ìjánu ọkọ̀ ṣùgbọ́n ó tún rò ó pé ìjàmbá náà lè pọ̀ bó ti yẹ lọ. ọkọ̀ gun orí Fúnmilọ́lá lọ. obìnrin kan tó ń ti okó bọ̀ fi gbé bọnu ó ní ibo sí o ó fún ẹ̀mí. kójú ọmọ rèébi gbogbo ara lóògùn rẹ̀. gbogbo àwọn ọmọ yunifásitì tún kápẹ́ ìrọ̀dìbò lọ yàgò fún mi. dẹ́rẹ́bà ọkọ̀ ejò fò sílẹ̀ ọ̀nà pápábora kò sí ẹni tó lè rí òkú Fúnmilọ́lá níbi tí wọ́n tẹ́ ẹ sí ní ẹ̀gbẹ́ ọ̀nà kó má sọkún bó ti wù kó nítọ̀ kó dájú tó. bó tiẹ̀ jẹ́ wípé àwọn ará àdúgbò mẹ́ni tó kú síbẹ̀ gbogbo wọn ni wọ́n gbé ẹkún bọnu wọ́n ránṣẹ́ sí àwọn ọlọ́pàá nílé iṣẹ́ àwọn ọlọ́pàá tó wà ní Mọ̀rẹ́. wọ́n gbé òkú ó di ilé ìgbókùpamọ́sí tó wà ní ọsibítù ìjọba tó wà ní ọ̀nà Lẹ́sà. Ajagbe tó ti wà ní ilé àwọn òbí ìyá rẹ̀ ní gbogbo àkókò tí ìṣẹ̀lẹ̀ tí ó lé ìyá rẹ̀ nílé wọlé dé ní déédéé agogo mẹ́jọ alẹ́. ní déédéé agogo mẹ́sàn-án géré ló wọlé lọ sùn lẹ́yìn tó ti jẹun alẹ́ tán. Àrẹ̀mú retí ìyàwó rẹ̀ títí aago mẹ́sàn-án alẹ́ ṣùgbọ́n kò rí bíbọ̀ rẹ̀. ó ronú lórí àga tó jókòó sí ó ń sọ̀rọ̀ sí ara rẹ̀. níbo ni Fúnmilọ́lá wá lè gbà lọ nígbà tó ti bínú jáde? àbó bínú lọ sílé wọn ni? bóyá àwọn òbí rẹ̀ ni wọn ò jẹ́ padà wá. bóyá wọ́n ti ń retí pé kò ń wá bẹ́ẹ̀. Àrẹ̀mú fi ọwọ́ òsì tàka òsì sọ́nù ó ní ìmíláyé kámárì ìgbà tí ò sí lọ ìbí wàhálà lọ̀rọ̀ rẹ̀ jẹ́ fún mi. bí wọ́n bá tiẹ̀ tú wa ká gan ìbádá púpọ̀ kí n lè ráàyè jàǹfààní Kílára arẹwà obìnrin tó ń fi pupa dá mi lọ́rùn. n ò tiẹ̀ mọ bí tí Kílára wà kí Fúnmilọ́lá tó já mọ́ mi lọ́wọ́ kí n má purọ́ mo fẹ́ràn Kílára. nínú ìrònú yìí ni Àrẹ̀mú wà tóorun fi gbé e lọ. orí àga tó jókòó lé kò pẹ́ púpọ̀ tó bẹ̀rẹ̀ sí làálàá. orí Fúnmilọ́lá tó ń fa omi jáde nínú kànga. orí ọkùnrin kìrìpá kan tó ń bá Fúnmilọ́lá jà ìjàkadì. ọkùnrin náà fi agbára tì í sínú kànga. Àrẹ̀mú ò rí ọkùnrin náà mọ́. ó sáré lọ sídìí kànga náà láti fa ìyàwó rẹ̀ jáde ṣùgbọ́n kò rí ẹnu ihò kànga náà mọ́. ó dààmú títí láti fọ́ kànga ṣùgbọ́n pàbó ni gbogbo ìdààmú rẹ̀ já sí títí ó fi tají. oògùn bò ó dàrúdàrú kò rọrùn sùn mọ́. ó wá bẹ̀rẹ̀ sí ronú gidigidi. kí ló lè ṣẹlẹ̀ sí Fúnmilọ́lá o? ó wo aago ọwọ́ rẹ̀ aago 11 òru ṣẹ̀ṣẹ̀ lù ní. ó dìde lọ sí ibi tẹlifíṣàn ó sì ní àkókò náà ni wọ́n gbé ètò ẹ̀sọ̀ pẹ̀lú onímọ́tò sí ojú àpótí tẹlifíṣàn. olóòtú ètò sọ̀rọ̀ lọ sùn nípa ìwà àwọn awakọ̀ ní ojú pópó èyí tí ó mú kí ìjàmbá ṣẹlẹ̀ tí ó sì mú kí àwọn èrò ọkọ̀ di èrò ọ̀run àìròtẹ́lẹ̀. lẹ́yìn èyí ni wọ́n fi àwòrán ìṣẹ̀lẹ̀ tí oríta yunifásitì Ọbáfẹ́mi Awólọ́wọ̀ hàn. Àrẹ̀mú rí òkú ní ojú tẹlifíṣàn ó ń wo kó tó ń wò ta ló lè jẹ́ ó ń bi ara rẹ̀. nígbà tí ojú òkú náà hàn gbangba gàdàgbà ní ojú tẹlifíṣàn ni ó tó mọ̀ wípé ara oníṣó ti ń rùn. Àrẹ̀mú dìde ńlẹ̀ fún ó sáré pa tẹlifíṣàn ó dìgbò lulẹ̀ ó ń gbọ̀gbẹ̀gbẹ̀ ó dìde lọ sínú yàrá rẹ̀ ó ń sọ̀rọ̀ sí ara rẹ̀ mo dáràn níbo ni Fúnmilọ́lá ń lọ tó fi kàgbákò? kì í sí ẹbí rẹ o mi mọ̀ pa o Fúnmilọ́lá ọ̀sẹ̀ mi o
ẹwà rẹ̀ ló ti sá o. Kí ni kí n ti sọ fún bàbá àti ìyá rẹ̀ o? Òfò ẹ̀mí. Òkè kábọ̀nù. Àrẹ̀mú ń ronú oríṣiríṣi ọgbọ́n tó lè ta. Ọgbọ́n kan ò sọ sí nínú. Ó jáde lọ sí ọ̀dọ̀ bàbá Jamiu tó jẹ́ olórí àdúgbò wọn. Ó purọ́ pé Iléṣà Fúnmilọ́lá ń lọ ní ọ̀dọ̀ ọ̀rẹ́ rẹ̀ tí ìjàmbá ọkọ̀ fi ṣe tó sì kú. Bàbá Jamiu káàánú rẹ̀ púpọ̀, ó sì pàrọwà fún pé kó dákẹ́ ẹ̀kún, ilẹ̀ ti sú púpọ̀. Nítorí náà wọ́n sì pinnu láti lọ tú ọ̀fọ̀ náà fún àwọn ará ilé Fúnmilọ́lá ní òwúrọ̀ ọjọ́ kejì. Ní òwúrọ̀ ọjọ́ kejì bàbá Jamiu ránṣẹ́ pé àwọn àgbà bíi mélòó kan ní àdúgbò. Ó sọ nípa ìṣẹ̀lẹ̀ náà fún wọn. Gbogbo wọn ni wọ́n gbéra lọ sí ilé bàbá Fúnmilọ́lá. Wọ́n sọ ọ̀rọ̀ ikú Fúnmilọ́lá fún bàbá rẹ̀ gẹ́gẹ́ bí Àrẹ̀mú ti gbé kalẹ̀. Ọ̀rọ̀ náà ta sí Mọ́rádéyọ̀ létí níbi tí ó ti ń ro ẹ̀kọ́ ní Ìdí Àrò. Ó sáré dìde, ó ké bò sí tò ó ní, mo kú o, ọ̀ràn bá mi o, ìrètí ayọ̀ mi dòfo, òfò ẹ̀mí. Mọ́rádéyọ̀ dìgbò lulẹ̀, ó dákú ran gbọ̀dàn. Gbogbo àwọn èèyàn tí wọ́n péjú pésẹ̀ síbẹ̀ wọ́n ń gbìyànjú láti jẹ́ ìyá Fúnmilọ́lá. Wọ́n fi igi há lẹ́nu, wọ́n fẹ́ lójú fẹ́ nímú, ṣùgbọ́n ẹ̀pá ò bóró mọ́. Mọ́rádéyọ̀ ti jẹ́ ìpè Ọlọ́run, ó ti dágbére fáyé. Ikú ti pa Mọ́rádéyọ̀, ikú tó pa Mọ́rádéyọ̀ kò sẹ̀yìn gbogbo ìṣẹ̀lẹ̀ tó ti ṣẹlẹ̀ sí i. Ẹ̀mẹ́sàn-án lọ sórí ìkúnlẹ̀. 8 nínú ọmọ náà ni wọ́n wọ́ kú. Fúnmilọ́lá tó jẹ́ ọmọ kan ṣoṣo tó ń wò lójú bí ẹyọ ọmọ kan kò tún gbọ́ kú mọ́. Fúnmilọ́lá ọ̀hún ni kú tún wá mú ní ọ̀sán gangan yìí. Lẹ́yìn ẹ̀kọ́ àsùnwà, àwọn ará ilé gba ohun tí Ọlọ́run wí. Àjàgbé wá di ọmọ aláìníyàá. Báyìí iná ìra parí orí kẹrin ìwé ni òfò ẹ̀mí. Ọlọ́run ní jẹ́ kí òfò ẹ̀mí ó ṣe ẹnì kọ̀ọ̀kan wa lágbára Ọlọ́run. Orí karùn-ún láti tẹ̀síwájú láìpẹ́ rárá. Àkọlé tí ń bẹ ńbẹ̀ òun náà ni Ajagbe kówó èlé. Ajagbe kówó èlé. Ń gbàgbé àrọwà tí mo fi síwájú yín náà ni pé ìgbàkigbà tẹ́ bá bá polówó ọjà pàdé ní ìkànnì yìí àti ìkànnì Awikonko tó kù, ẹ má gbìyànjú láti fò kúrò lórí ẹ̀. Kó lè jẹ́ kó iṣẹ́ tí mo rí iṣẹ́ yá àti pàápàá kó lè bàa jẹ́ gbà fún múrínlé tí ì ṣe gbà fún gbàdà lóko. Ọmọ ogun tí ń sunkún búrẹ́dì yóò fèsì ránṣẹ́ lé kó lè jẹ́ kóríyá fún mi láti máa mú àkọ́tún àwọn ìwé aládùn wá fún yín lóòrèkóòrè àti láti ìgbàdégbà. Ìgbádùn tí ló jẹ àwa lógún, kí èdè àti àṣà Yorùbá kó má bàa parun náà ló jẹ wá lógún. Ẹ láìkì kẹ́ fọ́lò péèjì mi lórí Facebook Awikonko TV. Ẹ sọ̀scribe sí YouTube channel tẹ́ wà yìí, Ẹwà Èdè Yorùbá TV àti Awikonko TV. Ìgbàkigbà tẹ́ bá ní nǹkan pàtàkì láti bá mi sọ, ẹ já sọ̀rọ̀ lórí WhatsApp nìkan ni o, +234 904 851 9362 +234 904 851 9362. Èdè àti àṣà Yorùbá ò ní wọ mi, orílẹ̀-èdè Yorùbá ò ní dàrú, ìlú ẹnìkọ̀ọ̀kan wa yóò tòrò mẹ́nẹ́mẹ́nẹ́ bí omi àfòwúrọ̀ kan. Àjò wa ṣe o.